gbogbo ojo sise ṣugbọn bu kata ko fun ni ore ofe lati je ki aye ori ogo ise lara won idi ti gbogbo won le se ka ma gbadura ka to jade lo niyan won gbọ kan to ma sele to ma fi adura ti ise re ni din ni Jeremiah 31:4 wo tun yin pe dide o si di otu eyin omo Israel e o tun fi aro lu ilu ayo eyin omo Nigeria e lu ilu ayo o si jojo idunu mo mu oro lati nu oro jade lati eke mi ami re wa jo ma ke la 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 ninu ose yi bo se jade lo pade olore ninu ose yi bo se jade o ni pade wahala o ninu ose yi bo se jade o ni re akoba ti adaba ninu ose yi bo se jade ran lowo yoju si owere ninu ose yi bo se jade wa pade ore lona ose tutu ose ayo ose tutu ose owo ose tutu ose orire ose tutu ose gbega ose tutu ose promotion ose tutu ose je ti tese ose tutu ose omo tutu ose tutu ose moto tutu ose tutu ile tutu ose tutu ile tutu ninu ose yi owo re ma de ninu ose yi wara lugba ninu ose yi lo pade re ninu ose yi wara ni de bank ninu ose yi ise yen bosi ninu ose yi contract yen bosi olore pe olose yi ninu ose yi visa yen ma bosi ninu ose yi lo sase yori ninu ose yi lo je won mo ninu ose yi olorun ba gbogbo fole re ninu ose yi ohun re ma doke ninu ma iya re ninu ose yi ogo re buyo and 40 verse 3 lose ya fori tutu si olenu tomo tomo amleti verse 12 o ni jiya tomo tomo o Jeremiah 31:4 si sara ti olorun tomo tomo o lo ni afa lo si apata to gajo olo tomo tomo oro jade 7:23 lo ni atu okan re lara tomo tomo ibali mo wa 7:28:7 inu re ma du tomo tomo lose yi o first peter chapter 5:7 olu ma toju re o ise ba ti ye eyan gbodo ma tu duro gbogbo eyan pariwo se bi lore ma mo re se bi lore ma mo re ore lera lera se bi lore ma mo re o ba ko le fu wa se bi lore ma mo re o ba ra moto fu wa se bi lore ma mo re o ma wa ba ri je se bi lore ma mo re bi sa yen ba bo si lose yi se bi lore ma mo re loju yin ba bi mo were se bi lore ma mo re e tu pariwo bere lowo dide bere lowo dide lori omo wa bere lowo dide o le ya bere lowo dide lori ja bere lowo dide lori oko wo bere lowo dide ati je ati mu bere lowo dide lori dadi to n gba mi yo bere lowo dide lori awon mama mama bere lowo dide lori grandma bere lowo dide ìrànlọ́wọ́ tó lérò ìrànlọ́wọ́ dìde ó yẹ gbà lọ́sẹ̀ yìí o ìwúrà tó dé ó ti la ẹjọ́ kọjá wàá jẹ̀rẹ̀ làálà rẹ lọ́sẹ̀ yìí o ó ní pami sẹ́pẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí tọmọtọmọ ọmọ rẹ ò ní dẹ̀rọ̀ lọ́sẹ̀ yìí o ọmọ tó pọ̀ ní ọrẹ yóò rántí rẹ tọmọtọmọ ìrẹ̀ ìrandínà rẹ ó yẹ gbà lọ́sẹ̀ yìí a kì yóò kọ̀ sílẹ̀ tọmọtọmọ o yọba jini lẹ́sẹ̀ kò ní jáde lọ́sẹ̀ yìí o ọmọ David yóò ṣàánú rẹ tọmọtọmọ ó ní ṣaláì ní tọmọtọmọ ọmọ òní bojú rẹ jẹ́ lọ́sẹ̀ yìí o ìrètí rẹ máa jásọ pẹ́ lọ́sẹ̀ yìí o oríire bá tọmọtọmọ ó yẹ gbá mẹ́jẹ̀mú àṣeyọrí àlàáfíà tún tẹ̀lé ó yẹ jáwọ́dún yàrá àṣeyọrí ìfọkànbalẹ̀ yóò jẹ́ ti yín lọ́sẹ̀ yìí o bàbá alábíyá méjì máa bá ọgbẹ́ gbá pẹ́ o owó yẹn máa wọlé lọ́sẹ̀ yìí olúwa yóò tẹ ọkàn rẹ lọ́rùn tọmọtọmọ à ń bomi ní ayé rẹ lọ́sẹ̀ yìí tọmọtọmọ o wà á rí ẹ̀rí sọ tọmọtọmọ ò ní rí ìdíwọ́ ò ní rí ìdènà ò ní jágbèsè ò ní kọlu ọmọ ẹlẹ́yin lọ́sẹ̀ yìí o àrán lọmọ yóò máa dẹ́kun ní dára o lọ́sẹ̀ yìí ọmọ rẹ ò ní jìyà ìmọ̀dí kẹ́kẹ́ máa pamọ́ wọn ọ̀tá rẹ lẹ́nu olówó láyé mọ̀ ó yá ìwọ náà máa lówó tọmọtọmọ o àwọn ọmọ rẹ ò ní ṣerú ayé ọmọ rẹ máa jẹ́ tọ́ka sí fún rere ọmọ rẹ máa rí iṣẹ́ tó ń tẹ́ ìṣẹ́ o ọ̀sẹ̀ yìí wà rẹ́rìn dé báńkì ọ̀sẹ̀ yìí owó máa dé wà á ṣe bí ọba wà á gbẹ̀lúgbẹ́jọ́ lórí ọmọ rẹ ọmọ rẹ ò ní ráre ọmọ rẹ ò ní kiri dé lọ́dí ò ní káwọ́ lérí sọkún lórí ọmọ lọ́sẹ̀ yìí o àkóbá àdàbà ó yá gáfárà lọ́sẹ̀ yìí o ò ní ṣìnà tọmọtọmọ ò ní kó sọ́wọ̀ ò ní sọwọ́ nù fóònù rẹ ò ní sọnu o ò ní kó àǹkó òsì aṣọ máa bá ọmọ yẹrẹ lọ́sẹ̀ yìí alágídí ogun ó yá kó ti bú yẹ kẹta wàá rí bá ti ṣe wàá rọ̀nà gbégbà ọmọ máa tọ́jú rẹ dalẹ́ o wàá gbàlúgbàjọ́ lọ́sẹ̀ yìí adé iṣẹ́ rẹ ládé ọmọ aládé wúrà yóò tọ́jú rẹ tọmọtọmọ ìgbà ọlọ́bí ọ̀rẹ́ rẹ ìgbà rere máa yí kọmọ rẹ o lónìí lónìí ó yá ogún ṣẹ́ ogún àríjẹ ó ṣẹ́ àìlówó ṣẹ́ owó rẹ́ẹ̀tì tó jẹ ọ̀run bọ́ ṣọ́ o gbogbo ọmọ tó fẹ́ wọlé skul lọ́sẹ̀ yìí ọlọ́run kó máa bá yín lọ o kó máa bá yín bọ o ẹ̀yin ọmọ yẹn ẹ ṣàṣeyọrí o yẹ ìbọn sọ̀rọ̀ bí baba alábíyẹmọ ẹ màwó eyín o tuta su kò ní rú ọlọ́jú o títa síri kò ní dẹ́rùbà yín o owó skul fíìsì ọlọ́run á bá yín san o ẹ̀yin tá fún ní quit
lo ti si ni le olorun yo pese o asiri ma bo wa ara le male olorun a tu se wa pari ile re lodun yi olorun tu ma se wa pari e losu yi o ya gba anu latoke wa iran lowo to joro gba bo ya gba lose yo baba wa to daddy se mo bi wa to mami se anku oni ku laso oloju lo bi malayo oni bi se ole ayo so oni ti pe badaju olorun a ma fi ami han eri ojojumo lori eto yi lo je ka mo wipe ba se ngbadua adani waye ngbo engineer o ya o iya landlord to me kon so fun mi pe ki 1000 ti ka fi mo ti lo si kola iya o mo so fun ya landlord pe ah ko si owo kokan pe kon jo pe kon ya wa ni 1000 ti la ki fi lo prayer to lu adupo nu ya bi 1000 plus lo san owo mo to mi Wednesday ori yen ojo kiji mo ko wo ri phone mi ni mo ko ra lati yen ni alati leleji soju mi shu ni jesus ti ma ri bayi 100 ni 100k deni to ya o kan so wo ko e di kola abi 0 abi 10 abi 1 ni so e john so lo mo ke ba mi dupe lowo ya landlord mi because omo yin wa be e ma sukun ya landlord da a se te momo yin wa because olorun kan ti mo san fun that was some month ago nta ton wa sin mi lowo le mo ko fi binu so si won pe e soro si won tun mu yin lo church on si ti mama da da ni ini e wa je ko mama wa nbi ni won good kan dun mi kan pe won ni yen ti tan eni gbo mi ni agbaye yes sir ko fi gbagbo fowo kan phone e kile ni to poju de owo gidi owo na account jesus christ so ba ti ni awa wi lori pade ojo tun se wa latojo yi ti ola yi ma mi si e o nitori awon mo lorun fe yi pada won ni awon ke ti na fi ngbo eri awon na fe so ti won bayi o be de ni ola lori ki gbe omi okun ati omi ori oke ta toju fun November jade o gbogbo ena ni ki pipata lola o won ni eyi ke eri musa seed gbalana won si ni won ba to ma carry eniyan 500 atun gbe bo lola lofe e bo lo ni kola gbadun jaye lona AIT yen e so fun olokada ko gbe yin lo si classic arena hall ago mesan ni o iwo gangan le ri kan eto yi owo ta nda lori re o po die sa awon ore tede mu wa yi na la fi ndi je tu so fe pe ore ti awon eyan kan da lo je ke bi pelu etu mora lori afefe ore ti won na yo tu da ni o tu je ke awon kan na tu mu wa lori afefe tori an gbe program yi ka kiri ni o le fi ore ti e se ore ose tutun o le fi ore ti e se ore abiyamo o le fi ore ti e se ore igbedide o le fi ore ti e se ore otutun iwo sha fi sori kan kan to ba ti fe da bi olorun ba se buku oto iwo sha fi ranse ireti e o lero ose yi o ma to yin lowo November gbogbo eniyan gbaradi kutuku awu o national crusade nbo crusade gbogbogbo ni o olorun baba alabiyamo o aye lo wa hello hello prophet 090 60 57 11 10 lẹ́yìn kọ́ sí 090 60 57 11 10 fún ìtẹ̀síwájú ètò yìí ẹ lè fi ọrẹ sínú account details yìí 30 34 34 77 14 lẹ́yìn kọ́ sí 30 34 34 77 14 Fakeye Emmanuel ló máa gbé jáde first bar.